Hello, everyone. You have got to vote. That is it. That is how we move forward. Vote for Ibrahim Malik as the president fiasco 2020-2021. I'm very sure he will serve better. Mo n gbiyanju so fun yin pe te ba dibo fu a se dada iyan Ibrahim Malik. Ah, omo dada ma ni o. Eni to je pe ko n bere ni kankan to ba ti di pe ka ja feto. A se dada, ki lo n je ko se dada. Eyin sa se kini? E dibo fu.